sí tó ń lọ wẹ̀yìn wo yóò là ń bá yí kò wẹ̀yìn wo náwó la wà a kì í ṣe bọ́lọ́ o a kì í ṣe wèrè o. ẹ wo ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ kí lẹ pè mí fún. àmọ́ lédè kúkúrú bí mo ṣe rí ẹ dá pé lóbìnrin Ọlọ́run báyìí gan ni o ọkùnrin tó bá rí tó bá lóun rẹ yẹn rí ẹ ti burú. ẹ má rò pé wájú yín nìkan ni mo rí mo kó jẹ o mo ti rọ́wọ́ ẹ̀yìn yín náà lẹ́ẹ̀ka ayé mo gbé mo kú mo dáràn mo gbé mo kú mo dáràn ayé mi mọ̀ ta o. èmi tẹ̀ mọ́ láì kíkẹ́ ọmọ complimentary mi àkẹ́wọ́ ní ọ̀fáìn odùn rí ẹ fáìn gan o ó yá yìí kò tó wá jẹ tán ètè yín tó pupa. ẹ ṣeun. báwo bá ba ètè yín ìrùn jẹ ni màá rún jẹ màá jẹ bí singam. mo fẹ́ kí mi àti yín máa jojú ara wa ni. jojú ara wa. mo fẹ́ kí ẹ máa jojú mi kí n máa jojú yín. láì ṣẹjọ òkú èkó èwo làbúrò mọ́ jojú nígbà téèyàn so olódò onímọ̀ ló ń jojú ẹja ẹ̀yin ò níyè inú ni. ẹ jẹ́ n sọ ní English. kí lẹ fẹ́ sọ ewu wọn rán mi set down. mo fẹ́ kẹ́ ẹ máa ṣe blow job fún mi. blow job. ẹ máa ṣe blow job fún mi. ṣe é forí gbà sùsẹ̀ ni. aláìsàn fi gbé mo lọ bí mo tẹ́. ṣé ẹ ya wèrè mọ́ tilẹ̀ ni nígbà ẹ̀sọ́ lẹ́ẹ̀kẹ́ ní forí yín sọ lẹ́ ọ̀yọ́ ni ṣé èsè pé ibi tó forí yín sọ lọ́yọ̀ ogún sẹ́ni. ṣé ẹ ya wèrè ni bí ìbá tiẹ̀ gbọ́ gbogbo nǹkan mo ń gbọ́ lẹ́nu ọmọ ọ̀gá mi blow job sírù ti yín ẹ̀yin èèyàn náà dànù ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí gan ìsàlẹ̀ ò lè sùn wọn ẹ dúró gan lẹ kákò yìí lẹ wá ń yọ lórí ìdúró bí ọ̀rọ̀ ọkà ẹ wá ń ṣe rándanràndó ṣé bó ṣe kẹ́nu jọ alágbọ̀n lu o orí yín ti burú bí eégún tí ń léwèrè mo bójú ṣe kó nú wọn rándanràndán wọn rádaràdá onímú kọsímọ́ lẹ́ta ẹ mú ẹ wo ojú wa ní ìwé káwọn blo bí bá gbárèké rẹ mú yóò kàn méjì ni aláyé sán. You are a mumu man.